fi ba won dawo bo lisi ohun ni wipe lisi mi o pe solo mi awon ti mo so pe won na jale on defend won later oni ko si nkan to jo be later fun are lo gbe ajale wa sori media awon to se babalawo labule won yen 419 ni won two won ma ni ajale they have done a lot of evil havoc to many people in our Yoruba land. So to tell the whole world that what I'm saying is not a lie, it's truth. But because the buyer and why you see release pay, she's involved. But thank God she came out boldly to expose herself to the whole world that she's part of them. And so, and if somebody is part of evil that we are complaining about, even you are not talking about that at that moment, she tried to say, ah, oh my fair twice, you are part of the other thing, che. Listen, genuine evil you're gone. Ben mo so fun yin o je ninu ifun yen kon set eyan sinu ise won lo daada because e ma papo a ma gbo pe mo ni body mo ni mo se chanko bayi ki se pe eyan lo ma like en to ba se chanko ki se pe eyan lo ma like elomi obirin mi en to ba se okunrin mi o en to o le ma ga en to ba sonra lo ma wa ben mo so okunrin mi le tirin en to ba sonra lo ma wa do you understand what I mean elomi gadere a le lo ma obirin awon okunrin to ba sonra to ga won ma like okunrin obirin to short here won ma like obirin to se shinshin I ki loruko e eh omo abi ke to wa ni London yen to lohun yawo ni igba to won ate sabodu lo Nigeria die lo ni e sabodu lo fi ka je sabodu lo but e won gba to de egbe lisi ibi ti lisi dere lisi se ise a de ma buyan lisi lo ba ma peyan ni owo tori o toro ma gbe lisi a ma peyan ni owo tori o toro ma gbe e mo bi to de lara bi ke o kere gan ni abi ke o de wo bata gogoro so ti yin meye so en to ba de ti se shinshin ni to ti o la lisi o lara lara o ti be ton ki se ro a to o ma sto bon tori ko si kokon ko seran ko se anything so ti je beyen iyen bo se je so ti lisi o baba won ti o ba gboju jade ngba yen ti mo so pe eh se no to ajale se no to bad people se no to killing se no to igba se no to awo se no to all these bad people ah e se ba ti n ba le soro fun oro yen a je pe baba didere ni mi ba mo se ba ja mi lo le to ma se kan yen loju ko ma so pe ma lo soro ki ti olowo lola abi koko mi ko so fun pe to talk about titike oko mi ko ni to talk about titike ma shi fi soro to ma invite to na pe mi sori interview to fe ni interview mi lori station kokon ma ni talk about your experience now we talk about it o ti wa si o ti wa he has come to ma gbo pe kan come to stay we can forgive but the story will continue to o ti wa ninu existence o de ti wa lori media o ti ye so nigba yen awon eyan awa o mo gbogbo eyan lo policy ni eyin ro pe yato samo to jojo nse ise buruko to jojo nse to po lo ile ni Nigeria Yoruba land yen do you think anybody we honor lisi nobody we honor lisi yato samo eyan ti awon eyan to jojo nse ise buruko to ba control sabe lati ma create impression pe no matter what won se love lisi is a lie awon to jojo nse o le yen lo wa londa e awon to control to jojo nse ajale to jojo nse ba tin na jo lo sabe won won ma gbera won ni gbowo awo ba ti ba won ni gbowo wa tu awa ya tawo yen ba de ya o ma affect gbogbo won pata won de pe won ba business je ni so they see support all of them to create impression to all of you pe won she like lisi o no matter what iro lo nje be ara won lo like ara won a lot of people regret coming across there a lot of people also won o le so mo laye pe awon ti pade lisi laye then a lot of people regret laye won pe elomi ko olorun fun ni another grace lati duro so pe ah nkan to jure lele because enti moto ba ti gba moto won ba gba nkan lo ma mu number so ti so don't be carried away that look at go and look at lisi ajori look at the like and comment the liker awon le bo se po to ni won so fun yin yen igbe o le ni awon o gbagba ti wa de ku create be wo ini onise bi ni awon ise bi dalila won ma support that is it to ba se sha ti won ba gbo ti e to ba wo pe won wo e bayi onise ibi won joko si bi kan ma je pe fomo won joko si bo mi won ma se nkan ti o da wọn máa gbowó wọn máa dáwọ ní ẹdáwó lónìí o ẹdáwó lọla o ẹdáwó lónìí o ẹdáwó lọla o lisa máa lóhùn gbawó rí alóhùn òdáwó wọn máa dáwó fún lisi lisi ní kàn máa yin òun fóun ò tiẹ wá sórí mídíà láti wá gbowó rí mo ní fídíò ẹ lọwọ mo kọ tiẹ dání ó ní kàn dá owó fóun lórí mídíà yìí lisi àjọrin lisi sọ pé kàn dá owó fóun ní orí social media ó lóhùn náà ní court case a dẹ̀ máa sọ fún wọn gbogbo àwọn tó ń dáwó fún olórí burúkú ni wọn o olóṣì ni wọn o irikan ni wọn o àmì jọ́sì tí wọn bá ń dáwó sí yẹn náà wọn gbogbo ohun tó sọ fún yèmí náà mo já yín wọn ní tí wọn bá dáwó síbì kan àwọn fraudsters máa ń dáwó síbẹ̀ wọn á sọ fún wọn pé kán fún wọn ní feedback wọn á ṣe kí ni wọn á fún wọn returns owó fraud tí wọn ò mọ bọ́n ṣe máa máa gbé wọn máa mú díẹ̀díẹ̀ sọ sínú gofọ́mẹ̀ wọn máa mú díẹ̀díẹ̀ sọ sí gbogbo bí wọn ti ń dá owó wọn yẹn wọn wá sọ fún yín pé ẹ máa fún wọn ní returns tó bá dá $20,000 example wọn ní ẹ máa mú $5,000 ẹ máa fún àwọn ní ó dẹ̀ lè jẹ́ $8,000 àbí $2,000 wọn máa ní kẹ fún wọn èyí á mú 8.
She was here. She had only $1,000. Yeah, she had a lot of money. So this is what they do. Are you getting it? This is what they do. They follow them because they are evil to create impression that no matter what, to frustrate you that are saying the truth. By the time they support those evil people very well, then you'll be tired. One will platform me one or the go to emo. Call him one shape or Tony. Nile Yoruba. So Bobo Ekele my Jaja. Eja won le jene. Eja le ma jete ma fiku. Awon to fe pa e de pon fe ja lule ba won de ma we. A ma so won to ko won ti mo ra won meji meji. A se pe won de. A ma gbo awon de. Won de. O si ko to so bi me la meta. Iwo to igba to je pe wo wa yi wa po foni. O le jale lo nje be. Wo wa yi wa po foni now. E ma joko ri buruku sile yen. Wo wa yi wa po foni now. A wa yi wa po fo. E so je pe ti to ku pe to ko. E se nkankan laye. E se nkankan. Awon eyan melo lo wa Nigeria to se nkan ti wo ti e se. Se gbogbo aye ti awon celebrity kan se gbogbo aye ti lisi ma lo ngbe celebrity me lo ngbe be yato si awon few of them se bi nkan to ba general to je pon o general pe report to je celebrity lo ni access he say it's that nkan to ma so pe okay o everybody is okay but if you of you eyin koko te ba gbori si te le jale dada to kon yin bale nipa ke ba te yan je e ma so pe eyan kan atoko gbe soko won ta yo gbe sajo iwo yan ma run tikiti wa ma run katakata kilo fa ija laarin won ati pmp si o wa tu ase pmp a pmp no tu ase re she nkan ti won se se nkan to bu se nkan to rise ni se lisi o mo tele ko ti o di pe lisi kan lo ba pmp lo tin gbo to won ni pmp o gba wo re o sa lo o gbo lowo esa board ngba kan awon group kan won ni o tun lo akotun pada wa later o n gbo ni lisi wa mu to wa mu lo re tori lisi ko is a bad person ni ba ti lisi desperate to wa oko ikan ninu won lo fe fe ninu awon ni ori facebook yen ikan ninu awon meji to wa lori lo fe fe nibe ni ba yen abi ninu awon meta ninu awon meta ko bayi pmp Said Dishitu at DKY. All those boys. Nino one of anybody wants a fairly sing by. He's ready because he shape open why talk about the mama she told your plan about. What's your mobile way of? Don't feel a jelly, don't feel a tuba way. Just you just need a partner in crime. A partner in crime, and they continue to do it. That is it. But go don't so jelly any police here and what you told your ship. Oh, my question, what you're about your ship, papa. To one to a share, my point of bridge. O ton ni ntẹni e ba so ko si se fe so fun pe gbogbo nkan ton so ero ni won pa won so ko lo gbe oruko awon eyan lo sile babalawo pe kon payan ko feel bad about it awon colleagues e me lo ninu won lo gbe oruko e lo le babalawo an so lori social media mi oruko e lo le babalawo o gbe oruko mi lo le babalawo so pe mo so to toro won lo njale o de ri pe to ton ni o in to se o se for real o wa gbe oruko mi lo pe kilo ni ki babalawo se fun mi pe n to so to toro e kon ba e pa so possible do you get it oni bo se so fun pmp loni ko ba mi se chat bi ti lisi ton ti ni po fun yan lori live chat omo kekere de ni won yin bo fun ki pmp ba ba gbe sita to ba ni kemi ki support eyan si ma support pmp tori pmp yen iwo lisi ti mo pe o se bye bye o se bye bye ko ba se pe mi si mo lo nwa pmp pe ko ni pmp oni ba mi se re lai lai ko se je pe mo lo mu lowo ngba yen mo fe pe pmp pe yes o wa ba mi se koko ni ba mi se nitori pe mo pe obirin yi o ma so to toro only expose you easily but lisi ti ro pe okay en to se nkan bayi o to ba ti gbo di asalo to ba ti se bayi asalo lisi wa wa ki wa ni kini iyato ninu awon mejeji kini iyato kini iyato you get it kini iyato na awon mejeji